jí. Olúwa fẹ́ lò yín nínú àjàrà ẹ̀, Olúwa fẹ́ lò yín nínú ọgbà ẹ̀ gangan. Àwọn DSO, àwọn tèkó, àwọn Sunday, àwọn yẹn ni disciple mi o. Ọlọ́run àtẹ̀lé mi báwọn Paul ṣe ń tẹ̀lé Jésù. Ṣé o gbàgbọ́ pé ṣe fọ́kàn bí Olúwa ló fọ́kàn bí? Dádì mo gbàgbọ́. Ká làwọn àgbààgbà náà tí wọ́n kọ́ ẹ. Àwọn àgbààgbà kan ni wọ́n kọ́ mi yìí lóko. Ẹ̀mí Ọlọ́run ló darí. Àǹtí Ṣọlá wá sí ṣọ́ọ̀ṣì wa lẹ́ẹ̀kan péré. Àmì sí Ọlọ́run dẹ̀ balẹ̀ wọn lórí. Má jó jẹ sọ́dọ̀ mi díẹ̀ tí mo jó mu. Mo fẹ́ kó gun pa ẹ̀ Mọ̀dínà wà lórúkọ ẹ̀. Ṣé yẹ kí wọ́n wà ṣọ́ọ̀ṣì ni? Ṣé n tó pé mo jọ́lù ṣáàgùtàn sìn kí n má fàgbó mọ́? Fìyẹn lẹ̀ o. Tó wá tàṣìkò kan àwọn abẹ̀sí fi kan nura wa o. Kí ni Júbà nìkan fẹ́ dá ṣe? Ṣé òun nìkan lè dá ṣe ni? Kí ló rí gan? Kí ni Júbà rí? Ọlọ́run ní ṣe yín ní adọ́run mọ́ òtítọ́ o. Ṣé wọ́n sọ pé jàmbá máa ń ṣòkúta jọ o? Òde èṣù àjẹsára wà àjẹsára pọ̀ o. Mọ̀dínà Skoda gbọ́n pátá ẹ̀ tó ti gan tó wà ń lé tó bá ta ọ́ mẹ́ta máa mẹ́kì ni. Pátá ìjà ìwo ló ń wá kiri? Orí pátá ń dí mi rí ni.